où se trouvent vos personnes âgées. Prenez soin d'elles et vous atteindrez de vieux jours. Rejoignez Emmanuel TV et TB Joshua, tandis qu'ils visitent des personnes âgées. Rejoignez TB Joshua et l'équipe d'Emmanuel TV dans leur voyage pour étendre des mains d'amour et de compassion aux personnes âgées d'une communauté rurale du Nigeria. Téléspectateurs, nous devrions voir l'acte de donner aux autres comme une mission de Dieu, car seul ce qui vient à Dieu vient de lui. Quelle que soit la bénédiction que Dieu nous a donnée, elle est destinée à être replantée pour une plus grande récolte. Donnons par amour pour Dieu et recevons davantage de ce que nous donnons. Aidez par amour pour Dieu et soyez aidés. Aimez par amour pour Dieu et soyez aimés. Souciez-vous par amour pour Dieu et que l'on se soucie de vous. Je veux vous amener au livre des Romains, chapitre 12. Regardons rapidement le verset 8 ici. Romains 12, verset 8. Et celui qui exhorte à l'exhortation, que celui qui donne le fasse avec libéralité, que celui qui préside le fasse avec zèle, que celui qui pratique la miséricorde le fasse avec joie. Jésus porte de la valeur au petit effort. Aussi petit soit-il, Jésus y porte de la valeur, quand cela est fait dans la vérité, dans l'humilité et dans la foi. Téléspectateurs du monde entier, tout ce que vous avez dans votre main, maintenant, est une solution pour quelqu'un d'autre, dans le besoin. My head, my shoulders, my knees, my toes, my head, my shoulder, my knees, my toes, my head, my shoulders, my knees, my toes, they all belong to Jesus. Enfin, téléspectateurs, cela ne signifie pas que votre amour pour les nécessiteux, vos soins portés aux nécessiteux, votre bénédiction pour les nécessiteux est suffisant pour vous amener au salut. Mais cela forme la base pour juger de votre niveau. Monsieur, un homme très âgé, est allongé sur un lit, dans la maison dans laquelle TB Joshua est entré. Il se redresse avec de l'aide pour saluer l'homme de Dieu. Monique Wakini Baba, appelle le TB Joshua. 100,000 ni. wòlíì TB Joshua wọn fún yín ní 100,000 ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún òun lélẹ̀. Ẹ pẹ̀lẹ́, ó wọ Ọlọ́run nínú àánú ẹ̀ láti fi ẹ̀mí tó gùn láti fi dá yín lọ́lá. Ó fi ẹ̀mí gígùn dá yín lọ́lá. Ó wọ Ọlọ́run nínú àánú ẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́, wọ́n wá bá yín yayọ̀ ọdún tuntun. Olúwa wà pẹ̀lú yín. Wọ́n tí bá bẹ̀rẹ̀ sí ìròyìn ohun tó ju mí rí. Ẹ mọ iye ọdún tẹ jẹ́ nísìnyí. Mi lè sọ akọ́tẹ̀ ṣáṣá tí ń sà. This is àmọ́ òkọ́lẹ̀. Mais pour moi, à l'heure d'aujourd'hui, j'ai entre
100, 50 ans et plus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún yín ní ẹ̀mí gígùn tẹ́ fi pé ọdún 150 above. I am above 150. Tẹ̀kẹ̀ ògo ni fọlọ́run ẹ kú ọdún tuntun ẹ kú ìyèdún mo wá síbí láti wá kí èmi ní TB Joshua. Il y a-t-il quelqu'un d'autre? De l'extérieur? Ici? Non. TB Joshua est ici. Monsieur, s'il vous plaît. Oui, monsieur? Où est votre main? Voici ma main. Pouvez-vous m'aider, monsieur? Soulevez mon matelas. Soulevez-le, soulevez-le. D'accord. Soulevez-le bien haut. Je veux placer ceci ici. D'accord, vous voulez mettre l'argent ici. Est-ce que ça va, monsieur? Un tout petit peu plus haut, monsieur. Quelle grâce incroyable de vivre pour contempler 150 ans. Bonjour, comment allez-vous? C'est la grâce de Dieu d'atteindre la vieillesse. Et c'est également la grâce de Dieu d'être dans une position où l'on peut prendre soin des autres. Nous sommes appelés à donner des soins, un amour et un soutien bien plus excellent que nous n'avons reçu lorsque nous étions bien trop jeunes pour prendre soin de nous-mêmes. C'est la grâce de Dieu. Fún ọjọ́ orí tọ́lọ́run fún yín ó wu Ọlọ́run ní àánú rẹ̀ láti fún yín ní ẹ̀mí gígùn ìdùnnú Ọlọ́run láti fún yín ní ẹ̀mí gígùn tí èmi ní TB Joshua 100,000 èmi fẹ́ fúnra mi fún yín mú. Thank you very much. Thank you very much. Mo ní kí wọ́n bá yín yọ̀ ni. Ẹni tọ́lọ́ lè fún náà ẹ̀mí gígùn tó lè mo gbọ́dọ̀ wá láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Wà á tún padà wò yìí. Kí ẹ bá fi ìtọ́jú mọ̀ mọ́. Ẹ ṣé. Ẹ kún ọdún tuntun. Ẹ ṣé. Thank you. Thank you. Tandis que TB Joshua se dirige vers une autre maison de la communauté, suivons-le et rencontrons l'homme âgé à l'intérieur. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ kú tọ́jú o. Ẹ pẹ̀lẹ́ sà. Èmi ní TB Joshua. Bàbá káàdì sẹ́sà. Mo yọ̀ọ̀da láti wá sọ́dọ̀ yín. Ẹ ṣé bàbá kábíyèsí. Nígbà tí mo rí gbogbo àwọn tó ń fún ní ẹ̀bùn mo rí pé ìkan ẹ̀yin wà lára àwọn tó lọ́jọ́ lórí. Mo dẹ̀ rí pé ẹni tó lọ́jọ́ lórí ìfẹ́ Olúwa ni láti fún yín ní ẹ̀mí gígùn. Mo ní kí wọ́n bá yín yọ̀ ẹ kú ọdún ẹ kú ìyèdún tí mo ní kí n fún yín ní 100,000 yìí látọ̀dọ̀ mi wá 100,000 naira. Kábíyèsí náà kí bàbá. Bẹ́ẹ̀kú náwó. Na burote. Thank you. Na burote. Ẹ̀họ́ Ọlọ́run ẹni wá kéèyàn wà ní ìké. Ìjọba Ọlọ́run náà ní pàdánù. Ìjọba Ọlọ́run ara kó òṣìṣẹ́ ń díẹ̀ lórí lágbára Ọlọ́run. Thank you. Àní ìjọba Ọlọ́run kéré jọ́sà. Thank you. Thank you. Ọkọ ni bàbá. Náàkì. Thank you. Náàkì. Thank you. Náàkì bàbá. Àlè mọ̀mọ́ rìn ìwà ṣúrí ṣíbi ní iṣẹ́. Où sont vos personnes âgées? Prenez soin d'elles et vous atteindrez de vieux jours. Selon l'instruction de la Bible, nous démontrons notre amour pour Dieu en aimant notre prochain. Votre prochain peut être plus vieux ou plus jeune que vous. Aimez-les tous.
ayẹyẹ kalẹ̀ ayẹyẹ kalẹ̀ ayẹyẹ kalẹ̀ ayẹyẹ kalẹ̀ iyẹni yẹyẹlé adrafọn adrafọn mo di gbàdúrà yín nígbà gbogbo ẹ mú wa dọ̀rọ̀ ẹ mú wa débẹ̀ ẹ mú wa débẹ̀ fọ́tò rẹ ni. ayẹyẹ kalẹ̀ ló gòtò lọ ẹ̀yin jẹ́ ẹjọ́ lórí wa ẹ kò wá débẹ̀ inú yà dùn inú yà dùn ìka ló wà bẹ̀ ni pé ẹ kò wá débẹ̀ olóògbé àwọn ọ̀dọ́ ẹ gbàgbà fún un torí àwọn àánú wọn ṣe ní àánú wọn ṣe ní púpọ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ níbi bíbélì sọ pé gbẹ̀yìn ayé ẹ dìde ẹ jókòó. Ó ní ìgbẹ̀yìn ayé nígbà tó bí ẹni bó ti ṣẹlẹ̀ náà ọlọ́run àná yìí lọ́wọ́ Jésù ń bọ̀ wá ó ń bọ̀ wá o. Yóò bá yín lọ́yà kalẹ̀ ẹ̀yin jẹ́ jòkó Jésù. Ìgbà tí mo gbọ́ ọjọ́ orí mo ní àmọ́ gbọ́dọ̀ wá bá bàbá yọ̀ fún ọjọ́ orí bàbá yọ̀. Inú mo ó yà mí gan lẹ́nu. Ìbùkún ni fún Olúwa. Ó yà mí lẹ́nu. Ìyá lónìí. Àdúrà mo ń ṣe láti gbà kékeré. Ọlọ́run tó mú mi ní kí ó tún bá mi padà wá sí ìbọ̀. Kí lọ́jọ́ orí nísìnyí bàbá? 137. Ọjọ́ orí gígùn tó la fi ṣe kẹ́ bàbá. Ọmọ ènìyàn náà fẹ́ kiri. Tọ́lọ̀ ọmọ yóò dá fọ́ ayé ọ̀kalẹ̀ ojú òde jẹun ẹ dàgbà ayé ìkàlẹ̀ lóògùn tó lọ́wọ́. Wọ́n fún ní 100,000 yìí. Èmi nìkan sán. Tó mo dẹ̀ ní kó máa wá rí yín kó máa ti tọ́jú yín kó máa ti tọ́jú yín. Mo dúpẹ́ ayẹyẹ kalẹ̀ ọjọ́ ní fi ẹ ṣe rere adágún yín ayẹyẹ kalẹ̀ ọjọ́ ní fi ẹ ṣe rere àwọn ọ̀dọ́ jàre ọlọ́run tó yẹ wọn kalẹ̀ má dojú tì wọ́n ọlọ́run aláyè ọlọ́run bọ̀ wá káká olórí rẹ bẹ pẹ̀lú ẹ láti sọ fún ìfún gẹ́gẹ́ bí iṣẹ́ wọn kiri àwọn ọ̀dọ́ wọn afẹ́ kó dì wọ́n mú lọ́gbà yí wọn ká àwọn ní òkú ọ̀la àwọn òkú ọ̀la ẹjọ́ onígbẹ̀yà yìí ó wà lórí bíbí ọlọ́mọ mi gbọ́ ti bàbá ẹ gbọ́ ti bàbá yìí o ẹ gbọ́ ti ìyá yìí o ọba wọn tó dàbí yẹn o á dàbí wọn yẹn kalẹ̀ o ológun dájú yìí bọ̀dá mi gbogbo ìgbà gbogbo mi lójú o ní ọmọ ìlú ọgbọ̀dọ̀ mi lójú òdìdí yìí ó bà mí lẹ́rù àwọn tó ṣe adágún ìgbéyà yà dá ayé yà dá ayé yìí kalẹ̀ ẹ̀ nígbàgbàyà lágbàtọ̀ náà ayé yìí kalẹ̀. Vous devez continuellement visiter notre Père et prendre soin de lui. Ce n'est pas un crime d'être vieux, mais la façon dont nous considérons cela aujourd'hui, nous devons prendre soin de notre Père. Ayé yìí kalẹ̀ ayé yìí kalẹ̀ gbogbo ọlọ́run adágún yìí ojú òní tì í ẹ kalẹ̀ Ẹ pẹ̀lẹ́ bàbá ẹ kú àgbà. adágún yìí. Wòlíì tí bí Joshua náà tẹ́ wọ́n gbàdúrà fún gbogbo àwọn náà lọ tó wá kiri. Mo ń gbàdúrà fún àmì ìdákẹ́ mo di gbalẹ̀ ní báyìí mẹ́ta ni mo ti mọ́. Wow. Oh mon Dieu, pourquoi notre mère est-elle ici? Hein? Wọ́n ní tọ́jú. Je veux me mettre à genoux.
Vous avez dit que notre mère ne reçoit aucun soin. Oui, monsieur. kò sẹ́ni tó ń tọ́jú yín. Ara mi gan ò tiẹ̀ yá. Mi ì lọ́wọ́ kankan lẹ̀. ọmọ ọdún mélòó ni yín nísìnyí? ọmọ ọdún mélòó ni yín? Ewu ti gborí mi. Ewu funfun. 150. Ọ̀kan tí mo bí lọ́jọ́ yẹn ó kú. Wọ́n pè ní Kúdí. sọ mo wá kí yín ni. Yé mo wá kí yín. TB Joshua lórúkọ mi. tẹ́bíṣọ̀. TB Joshua ọmọ ilé Èkó ó wá kí yín. ìgbà tí wọ́n sọ gbogbo àwọn tó ń fún ní ẹ̀bùn mo rí pé ẹ ní ọjọ́ lórí. Èrò náà ti pọ̀ tó kú. mo ní mo gbọ́dọ̀ wáyè wá bá yín láti kí yín kú oríire fún ọjọ́ orí yín àti kí yín fún ọdún ẹ kú yèdún. so mo ní 200,000 yìí ẹgbẹ̀rún lọ́nà igba. ta ló ń tọ́jú bọ̀ wọ́n nísìnyí? Àbúrò mi ẹ máa délé láyọ̀. àmín. Ìjọ tọ́lọ́run pẹ̀ bànújẹ́ tó pẹ́ olè mi ó gbàgbé yín. Merci, Seigneur. Ìjọ tó pàlàáfíà, ìjọ tó pọ̀ dùnú, ó fi yín jalaga. Ô Seigneur Jésus. Merci, Seigneur. Merci, Seigneur. Merci, Seigneur. Merci, Seigneur. Olùsìmẹ̀ ìjàlágà ní ìkórè ẹ̀dínrún tolúwa. Merci. Merci, Seigneur. Merci, Seigneur. Ìgbọ̀gbà lókè ìyẹn nìkan lè o àṣírí yìí ti ààbò ẹ̀jẹ̀ ọmọ dálẹ̀ àmì o. Amen, amen, amen. Merci, Seigneur. Tẹni tó gbéra sí wá, mo lágèrè ọmọ, mo ní kò ní fojú sunkún ọmọ, mo ní Ọlọ́run á dá lọ́lá, oníjọ́ tọ́lọ́run pín ìbànújẹ́ tó pínlẹ̀ mi mo ló gbàgbé ẹ̀, ìjọ tó pín ìfọ̀kànbalẹ̀ tó pa àsìkí tó máa rí ṣe tó máa rí jẹ tó máa jẹ ọmọ Ọlọ́run dá lọ́lá. Ẹni tó bá bínú rẹ̀ Ọlọ́run á nà ní pàṣán. Merci, Seigneur. Tó bá ṣàánú rẹ̀ Ọlọ́run á ṣàánú rẹ̀. Merci, Seigneur. Merci, merci, merci. Nous vous aimons. Comment allez-vous? ẹ pẹ̀lẹ́. Bonjour, comment allez-vous? Bonsoir, monsieur. Oh, voici notre père. Merci. Merci, Seigneur. Merci. tó gba ẹ ṣiṣẹ́ kó lè lówó kó lè jẹ kó lè mú ikú òjijì ò lè dé dáwọn pa àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ayé tó ń gbéyàn lójú ọ̀nà wọn ní dáwọn gbé lọ́nà rẹ wọn dẹ̀ ní dámọ̀ rẹ gbé Merci. wọn dẹ̀ ní dáyàwó rẹ gbé Merci. pẹ̀lú àṣẹ ọlọ́run dáyàwó Merci. rẹ gbé ìwọ náà pápá wọn ní dé mọ́nà. Merci, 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 merci. mo ní kí wá kí bàbá ni fún ọjọ́ orí ẹ̀ mo wá bá yọ ayọ̀ ọdún tuntun pé kọ́ ló adá ẹ̀mí ẹ̀ sí ẹ̀mí gígùn tó lọ́ọ́ fún ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run kò dẹ̀ ní ẹ̀bùn yìí fún pé kí wọ́n fún ní 100,000 yìí 100,000 naira tó bá fi tọ́jú bàbá tí àwọn gbé ráìsì wá fún yín níjọ́sí tọ́jú bàbá ọmọ mi ni. pẹ̀lú ọmọ iṣẹ́ la yọ láyọ̀ àtẹ̀láfíà wà á mọ̀ òwe rẹ̀. ọwọ́ yìí rẹ̀ ẹ pẹ̀lẹ́. ọ̀nì bí ẹ bọ́ọ̀lù bí Oh my God. Oh baba, ẹni ní ọ, ẹni tó bá kí ní ibi. Ẹni tí bí wọ́n ní kí wọ́n á bá yín yọ̀ fún ọjọ́ orí yín. Ibẹ̀ kí yín kú ọdún kú èdè kú ọdún tuntun. ẹkúrò tó gbé ẹkúrò ẹ ò ṣàṣeyọrí. Merci beaucoup. Ayọ̀ ni kò ní gbègbè. Merci beaucoup. Àṣewọ́ àṣilé rẹ. Merci. Ọ̀nà rẹ ẹbí rẹ
Merci, merci, merci Seigneur, merci. Merci Seigneur, merci Seigneur. Merci. Merci. Merci beaucoup. Lọ́nà ọgọ́rùn-ún. 100,000 ló ní kọ́ fún yín bàbá. Ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. Ayọ̀ lẹ́wọ̀ bá dé sí Ẹ sọ fún alẹ́ kan sí kí lorúkọ yín. kílẹ̀bù ọmọ tẹ̀lé sí. Ẹ tó ọmọ ọdún mélòó báyìí? Olùkọ́ ọmọ ọdún àádóje ọdún. Àádóje, ẹ pẹ̀lẹ́ bàbá ẹ kú àgbà, ọjọ́ á túbọ̀ dálẹ̀ o. Ẹ pẹ̀lẹ́. Bàbá, ẹ jókòó, èmi ni o. Èmi ọmọ yín. Mo wá láti Èkó láti wá bá yín dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ẹ̀mí gígùn t'Ọlọ́run fún yín. So, èmi ni TB Joshua. Merci beaucoup. So, kìíní ẹ̀bùtí a ní this 100,000 naira. Kọ́ fún yín. Ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún náírà ló ní kọ́ fún yín yẹn. Merci Père. Merci. Merci Seigneur. Merci beaucoup. Merci. Okay. So, ọba iná ọ̀fẹ́ kí yín. Promise. Bàbá nìyẹn. Ìrọ̀lọ́ lọ ń fẹ́ mi. Bẹ́ẹ̀ni. Ẹ wá tó ọmọ ọdún mélòó bá bàbá? Ọgọ́rùn-ún ọdún. A wá síbí láti wá dámọ̀ mọ́ yọ fún ọjọ́ gbígbọ̀n. Ẹ ṣeun. Ọlọ́run fún un. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sà. Sọ ìfẹ́ Ọlọ́run láti pé kó gbé ilé ayé. Ẹ ṣe sà. Mọ́. C'est la volonté de Dieu de vous honorer d'une longue vie. Amen. C'est la volonté du Seigneur. Donc c'est une bénédiction. Nígbà tí mo wo gbogbo àwọn tó ń fún ní ẹ̀bùn wọn á lórúkọ yín pé 125 years pé bàbá ti darúgbó mo gbọ́dọ̀ yọjú sí i mo gbọ́dọ̀ wá bá yọ bóyá fún mi ẹ̀bùn tí mo fẹ́ fún mọ̀mọ́ mo fẹ́ gba 100,000. Ẹ kú náwó Olúwa ṣagbára dọ̀tun o iṣẹ́ yẹn á lérè ẹ ṣé Olúwa máa dọ̀tí yín lórúkọ Jésù Ọlọ́run alààyè tí kìí ṣe Ọlọ́run òkú ọba tó pọ̀ nípa àti agbára ògbénú múdí aṣọlá ògbénú ọmọ ènìyàn sọ̀rọ̀ Olúwa mo pè é dá bàbá mi lóhùn fún mi o èmi ò lè mọ nǹkan tí mo máa sọ àmọ́ mo fi lé ẹ lọ́wọ́ dá lóhùn àti sísọ̀rọ̀ àti jíjẹ àti mímu Olúwa dá lóhùn Olúwa dá lóhùn ògo rẹ jẹ́ kó máa hàn lórí wa ògo rẹ jẹ́ kó máa hàn agbára rẹ la fẹ́ rí agbára rẹ la fẹ́ rí tú wa ṣe wọ́n jẹ́ ká wà bàjẹ́ wọ́n jẹ́ ká dá láìmọ̀ kan kí gbàgbọ́ yé wa kébékébé wọ́n jẹ́ kó tẹ́kù fi yé wa bóyá gbàgbọ́ bá yé wa àníṣìnì àníṣìyà àníyàlé nílé ìgbàgbọ́ la béèrè lọ́wọ́ rẹ Olúwa tilẹ̀kùn gbàgbọ́ fún wa ilẹ̀kùn ẹ̀mí mímọ́ ẹ̀mí ìṣerere ẹ̀mí òtítọ́ àti òdodo a ò fẹ́ mi ìtànjẹ o
ẹ̀mí tó wà lọ́dọ̀ olúwa làwa ń béèrè olúwa sọ̀kalẹ̀ fún wa sọ̀kalẹ̀ fún wa olúwa sọ̀kalẹ̀ wọ́n jẹ́ àjìyà wọ́n jẹ́ aráàlú wọ́n jẹ́ afẹ́bí kọ́nyà àjọ wọ́n jẹ́ alákísà kọ́nyà àjọ. bá mọ̀mọ́ wa matras ẹ́. ẹ kú tẹ́ o olúwa fagbára lọ sí o. ọgọ́rùn-ún lọ́ni kan fún yìí o ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. wọ́n ṣe o olúwa dá wọn lọ. ẹ wá sọ fún wa màmá orúkọ yín. orúkọ àbísọ mi. bẹ́ẹ̀ ni màmá. èmi ọmọ onígbàgbọ́ òdodo lèmi. orúkọ mi kí Ògúnbùsọ́lá. ìyẹn orúkọ tí bàbá ẹ sọ. orúkọ bàbá mi láàárọ̀ kùtù ọjọ́ mi nìyẹn. ṣùgbọ́n nílé ọkọ ẹ. àwọn nísìnyí Alice Òjó lèmi. iṣẹ́ yẹn afẹ́ yín ò jẹ́ yẹn alẹ́rẹ̀ o. Bonjour, comment allez-vous? Oh mon Dieu, merci, merci. Je veux me réjouir avec notre Père qui est ici. Bienvenue, monsieur. Bienvenue, monsieur. Quel âge a-t-il? 150 ans. 150 ans? Waouh! C'est la volonté de Dieu de l'honorer d'une longue vie. Et je suis ici aujourd'hui pour féliciter notre Père. Bonne année. 150 ans. Waouh! Félicitations. J'ai cette bénédiction de 100 000 naira pour vous. Et je viendrai ici de temps à autre. Voici 100 000 naira. Merci beaucoup. Merci. Merci. Olúwa Olódùmarè wá dájú ọ̀tá náà bolẹ̀. Wájé yájá jẹ wájé yámu ire kìíní lé bàbá rẹ̀. Ire alábíà ìjíjẹ mímu wájé ìkẹrẹ dìní. Ire báyìí wájé yá ọ́ ọkọ̀lá balẹ̀ náà ọmọ rẹ̀ wájé kàmútọ́ ọmọ rẹ̀. Ọlọ́run Olódùmarè wá pèsè ilé wá dé ìdíje kọ ajé ìdíje àlàáfíà kì í wá ní kété ìdíje ọ̀nà àlàáfíà ní kété rán ọba àṣírí mi ìṣòkòtò báyìí ní bàṣírí òdì Olúwa Olódùmarè wá bàṣírí rán lọ́wọ́ wá bàṣírí rán lẹ́yìn òdìjẹ lọ ilé báyìí náà amẹ́sẹ̀ àtẹ Mọ́gún àjọ ọmọ Olúwa Olódùmarè ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù ìfẹ́ mọ́tọ́ lọ́rùn mọ́tọ́ ìmọ̀ ọ̀pọ̀ falẹ̀ ọmọ àgbẹ̀ àti láéláé. Àmín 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 lórúkọ Jésù. Àmín ilé bẹ́ẹ̀ ni a ṣe kí orúkọ mi Òjó ọyọ ọdún mọ́tọ́. Pouvons-nous dire que c'est ce que la Bible veut dire en disant que la foi sans les œuvres est morte? Je veux dire, veiller et prier. Téléspectateurs, nous devrions voir l'acte de donner aux autres comme une mission de Dieu, car seul ce qui vient à Dieu vient de lui. Quelle que soit la bénédiction que Dieu nous a donnée, elle est destinée à être replantée pour une plus grande récolte. Donnons par amour pour Dieu et recevons davantage de ce que nous donnons. Aidez par amour pour Dieu et soyez aidés. Aimez par amour pour Dieu et soyez aimés. Souciez-vous par amour pour Dieu et que l'on se soucie de vous. Je veux vous amener au livre des Romains, chapitre 12. Regardons rapidement le verset 8 ici. Romains 12, verset 8. Et celui qui exhorte à l'exhortation.
Que celui qui donne le fasse avec libéralité. Que celui qui préside le fasse avec zèle. Que celui qui pratique la miséricorde le fasse avec joie. Jésus porte de la valeur au petit effort. Aussi petit soit-il, Jésus y porte de la valeur quand cela est fait dans la vérité, dans l'humilité et dans la foi. Téléspectateurs du monde entier, tout ce que vous avez dans votre main, maintenant, est une solution pour quelqu'un d'autre, dans le besoin. My head, my shoulders, my knees, my toes, my head, my shoulder, my knees, my toes, my head, my shoulders, my knees, my toes, they all belong to Jesus. Enfin, téléspectateurs, cela ne signifie pas que votre amour pour les nécessiteux, vos soins portés aux nécessiteux, votre bénédiction pour les nécessiteux est suffisant pour vous amener au salut. Mais cela forme la base pour juger de votre niveau.